kí hallelujah. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ọ̀sẹ̀ yìí ló gorí afẹ́fẹ́. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká yin orúkọ Olúwa. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Amen. Ẹ jẹ́ ká gbé bíbélì wa ká ka ọ̀rọ̀ Ọlọ́run níbi tí a ó ti gba àwọn àdúrà wa ti òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣí bíbélì wa sí ìwé Jẹ́nẹ́sísì orí 49. A ó ka ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin tí ó kà báyìí. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára, ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹni bàbá rẹ, ìwọ sì bàjẹ́ ogun orí àkéte mi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa lówùúrọ̀ yìí. Àkórí tí a máa fi gbàdúrà náà ni wípé ọ̀rọ̀ a máa pinnu ìrìn àjò ènìyàn. Ọ̀rọ̀ a máa pinnu ìrìn àjò ènìyàn. A rí eléyìí nínú ìrìn àjò Rúbẹ́nì. Ní ìbẹ̀rẹ̀ pẹpẹ Jẹ́nẹ́sísì orí 49 yẹn, bàbá wọn pe àwọn ọmọ rẹ̀ láti súre fún wọn. Ìrẹsì wá di ègún nínú ìrìn àjò ayé Rúbẹ́nì. Lóòótọ́ àti lódodo, títayọ ọlá bàbá rẹ̀ ló yẹ kó jẹ́, títayọ agbára bàbá rẹ̀ ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n bàbá rẹ̀ náà ṣàlàyé, ó ní nítorí tí ogun orí ẹni òun. A rí pé Jákọ́bù sọ ọ̀rọ̀ kíkorò, ó sọ ọ̀rọ̀ yìí jáde láti inú ìkorò ọkàn wá sínú ayé Rúbẹ́nì. Ọ̀rọ̀ yìí kìí ṣe nínú ayé Rúbẹ́nì nìkan ló ti wá sí ìmúṣẹ o. Ó ṣẹ nínú gbogbo ayé àwọn ọmọ rẹ̀. Tá a bá wo ìtàn àwọn ọmọ Ísírẹ́lì, àkọsílẹ̀ ìtàn àwọn ọmọ Ísírẹ́lì, a máa rí pé tá a bá wo àwọn ọba tó wà níbẹ̀, kò sí kankan nínú àwọn ọmọ Rúbẹ́nì tó jọba. Tá a bá wo àwọn àlùfáà, kò sí kankan nínú àwọn ọmọ Rúbẹ́nì tó wà níbẹ̀. Tá a bá sì wo àwọn wòlíì, kò sí kankan nínú àwọn ọmọ Rúbẹ́nì tó wà níbẹ̀. Nítorí pé ọ̀rọ̀ tí Jákọ́bù sọ ní ìjọ́ kìíní àná sínú ayé Rúbẹ́nì, ó ti pinnu ìrìn àjò Rúbẹ́nì àti gbogbo àwọn ọmọ ètò jáde nínú ara rẹ̀. A rí wípé bí ìtẹ̀ ń ṣe ti Mósè, ètò sọ wípé jẹ́ kí Rúbẹ́nì kí ó yè, ó ṣeé ṣe kí gbogbo ìran Rúbẹ́nì kó tilẹ̀ ti parẹ́, nítorí pé ọ̀rọ̀ tí Jákọ́bù bàbá rẹ̀ sọ, ó ti pinnu ìrìn àjò rẹ̀. Kò sẹ́ni tó tayọ nínú àwọn ọmọ Rúbẹ́nì. Mo gbàdúrà fún ọ lówùúrọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ òdì tẹ́nikẹ́ni lè sọ sínú ayé rẹ̀ tí ó jẹ́ kó o tayọ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ọ̀rọ̀ tó ti wà láti àtètèkọ́ṣe yóò gbé ọ̀rọ̀ náà mì lórúkọ Jésù. Bákan náà, mo fẹ́ ká wo ìrìn àjò ìránṣẹ́kùnrin kan tá a pè ní Júdásì. Ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn 12 tilẹ̀ ni. Ó tiẹ̀ ń tẹ̀lé Jésù káàkiri, ṣùgbọ́n sì kíyèsí, nítorí pé Dáfídì ó ti sọ àsọtẹ́lẹ̀ nípa ayé rẹ̀. Ọ̀rọ̀ tí Dáfídì sọ, ó sì ti pinnu ìrìn àjò Júdásì, ibi tí ó rìn mọ́ láyé. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 20 yẹn. Ó kà báyìí. A sá kọ nínú ìwé Sáàmù pé, jẹ́ kí ibùjókòó rẹ̀ kí ó di ahoro, kí ẹnìkan kí ó má sì ṣe gbé inú rẹ̀, àti oyè rẹ̀ ní kí ẹlòmíràn gbà. A rí, ó ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ká tó tilẹ̀ bí Júdásì rárá, ṣùgbọ́n a rí pé ọ̀rọ̀ yìí padà wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Èmi ò mọ ọ̀rọ̀ òdì tí ẹnikẹ́ni ti sọ sí ọ láti inú ìkorò ọkàn wá. Mi ò mọ ọ̀rọ̀ tí ẹnìkan ti sọ sí ọ tó pinnu ìrìn àjò rẹ, tó da ayé rẹ rú, tó dín ìrìn àjò ayé rẹ kù, tó dúró gẹ́gẹ́ bí òdiwọ̀n lórí ìrìn àjò ayé rẹ tí òjò lè rìn jìnnà láyé. A rán mi sí ọ lówùúrọ̀ yìí wípé gbogbo irú ọ̀rọ̀ òdì bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ọ̀rọ̀ láti àtètèkọ́ṣe, ó gbé ọ̀rọ̀ náà mì nínú ayé rẹ. Ọlọ́run ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ náà mì. Ọlọ́run ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ náà mì. Ọlọ́run ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ náà mì. Agbára ń bẹ nínú ahọ́n wa. A gbọ́dọ̀ máa kíyèsí irú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa gan, gẹ́gẹ́ bí òbí sí àwọn ọmọ wa. Ọ̀rọ̀ tá a bá sọ lónìí, ó lè mọ́ ṣẹ ní tòótọ́, ṣùgbọ́n ó lè ní àkókò kan yìí tó ń dúró dè láti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé àwọn ènìyàn.
mo gbàdúrà lówùúrọ̀ yìí wípé gbogbo ọ̀rọ̀kọ́rọ̀ yìí tá a sọ sínú ayé wa, èyí tó ń dúró de àkókò, èyí tó bẹ̀rẹ̀ iṣẹ́ tàbí tó tilẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ó ṣì dànù lórí ayé wa. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ó ré ọ̀rọ̀ náà dànù lórí ayé wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Wà ní Olúwa, mo dúpẹ́ nítorí pé gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì èyí tá a ti sọ sínú ayé mi tó dá ìrìn àjò ayé mi dúró tàbí tó da ìrìn àjò ayé mi rú, nítorí wípé ìwọ Ọlọ́run ó fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ kúrò lórí ayé mi lónìí. Ọlọ́run, mo yìn ọ́. Ó yá lanu kó gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run, mo yìn ọ́ nítorí pé gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì èyí tá a ti sọ sínú ayé mi, nítorí pé ẹ̀jẹ̀ rẹ yóò parẹ́ kúrò lórí ayé mi lónìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀ṣẹ̀ wo ló ṣílẹ̀kùn ayé mi sílẹ̀ tí ọ̀tá gùn lé, tí ọ̀rọ̀ òdì fi ń ríṣẹ́ ṣe nínú ayé mi? Olúwa, jàre lówùúrọ̀ yìí. Olúwa, dáríjì mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì èyí tó ṣílẹ̀kùn ayé mi sílẹ̀ tàbí tí ọ̀tá gùn lé nínú ayé mi, tí ọ̀rọ̀ òdì fi ń ríṣẹ́ ṣe nínú ayé mi àti nínú iṣẹ́ mi àti nínú ìdílé mi, Olúwa, jàre lówùúrọ̀ yìí. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á wá porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. A rí pé Rúbẹ́nì, bàbá Rúbẹ́nì, òun ló sọ̀rọ̀ òdì sínú ayé rẹ̀ tó fi ríṣẹ́ ṣe. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, àwọn òbí tiwa náà wọ́n ti lè fi ìkanra sọ̀rọ̀ òdì sínú ayé wa, bóyá nígbà tá a kọjá òye wa, tá a ṣẹ̀ wọ́n ní ọ̀nà kan tàbí òmíì, tí ọ̀rọ̀ yẹn sì wá jẹ́ èyí tó ń da ayé wa rú tàbí tó dá ayé wa dúró lónìí. Ẹ jẹ́ á jọ porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Wà ní Olúwa, gbogbo ọ̀rọ̀ tó tẹnu àwọn òbí mi jáde, èyí tí wọ́n sọ láti inú ìkorò ọkàn nígbà tí mo ṣe ń tó dùn wọ́n, èyí tó da ìrìn àjò ayé mi rú tàbí tó dá ayé mi dúró tàbí tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé mi tí ó jẹ́ káyé mi ó gba ìtẹ̀síwájú. Ọlọ́run ọ̀rọ̀, mo pè ọ́ sínú ayé mi lónìí. Olúwa, gbé ọ̀rọ̀ náà mì. Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ọ̀rọ̀ òdì tó ti inú ìkorò ọkàn jáde wá lẹ́nu àwọn òbí mi nígbà tí mo ṣẹ̀ wọ́n, tó da ayé mi dúró tàbí tó da ìrìn àjò ayé mi rú, Olúwa, jàre lónìí. Ọlọ́run, gbé ọ̀rọ̀ náà mì. Ọlọ́run, gbé ọ̀rọ̀ náà mì. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àwọn ibi tí mo gbé rí, àwọn ibi tí mo gbà kọjá, bẹ́ẹ̀ ni tí ọ̀rọ̀ òdì lè gbà wọnú ayé mi, èyí tó ń ṣiṣẹ́ lọ́wọ́ tàbí tó ní àkókò ìgbà, èyí tó ń dúró dè láti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ó yá pa ọ̀rọ̀ náà rẹ́ lórí ayé mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run, mo bẹ̀ ọ́, gbogbo ibi tí mo gbà kọjá tá a ti sọ̀rọ̀ òdì sínú ayé mi, èyí tó dá ayé mi dúró, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí. Parú ọ̀rọ̀ bẹ́ẹ̀ rẹ́, parú ọ̀rọ̀ bẹ́ẹ̀ rẹ́ lórí ayé mi. Gbogbo èyí tó ń dúró de àkókò ìmúṣẹ rẹ̀, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Fẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run, gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àwa òbí, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì èyí tó tẹnu mi jáde sínú ayé àwọn ọmọ mi, tí mo lè sọ láti inú ìkorò ọkàn jáde, èyí tó ń da ayé àwọn ọmọ mi láàmú, tó da ayé wọn rú tàbí tó ń dá wọn dúró tí òjò ń ṣe rere. Ọlọ́run, jàre lónìí. Ṣàwárí àwọn ọ̀rọ̀ náà. Fẹ̀jẹ̀ rẹ parẹ́ lórí ayé wọn. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì tó lè tẹnu mi jáde tàbí tó tẹnu ọkọ mi jáde sínú ayé àwọn ọmọ wa nígbà tí wọ́n ṣe tó dùn wá, tá a sọ jáde láti inú ìkorò ọkàn, èyí tó lè dá ayé wọn dúró, ẹ̀jẹ̀ Jésù ṣàwárí ọ̀rọ̀ náà lónìí. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run, gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, bí ọkọ tàbí bí aya, ọ̀rọ̀ òdì tó tẹnu mi jáde sí ọkọ mi, ọ̀rọ̀ òdì tó tẹnu ọkọ mi jáde sí mi, èyí tó dá ayé mi rú tàbí tó ń dí ìrìn àjò mi lọ́wọ́ tí ò jẹ́ ń ga, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí ayé mi lónìí. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ọ̀rọ̀ òdì tó tẹnu ọkọ mi jáde sí mi tàbí ọ̀rọ̀ òdì èyí tó lè tẹnu mi jáde sí ọkọ mi, èyí tí ń dá ìrìn àjò ayé àwa méjèèjì láàmú, tó dá ayé wa dúró, ẹ̀jẹ̀ Jésù ṣàwárí rẹ̀. Olúwa, parẹ́ lórí ayé wa lónìí. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run, kó gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ jẹ́ á fẹ́ yọkàn ìkun. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ilé ìwé níbi tí mo gbà kọjá, abẹ́ ọ̀gá níbi tí mo ti kọ́ṣẹ́, ìbáṣe nínú iṣẹ́ ìránṣẹ́, ìbáṣe nípa tara, tí ọ̀rọ̀ òdì ti lè tibẹ̀ jáde sí ayé mi, tó pinnu ìrìn àjò mi tàbí tó ń dúró de àkókò ìmúṣẹ. Ọlọ́run ọ̀rọ̀, ṣàwárí ọ̀rọ̀ náà nínú ayé mi lónìí. Olúwa, gbé mi sí lọ́wọ́ iṣẹ́. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ibi tí mo gbà kọjá lọ́dọ̀ àwọn ọ̀gá gbogbo, bóyá lábẹ́
iṣẹ́ ìránṣẹ́ gan tí ọ̀rọ̀ òdì lè jáde sínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù ṣàwárí ẹ̀, Olúwa rẹ̀ dànù lórí mi, fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lórí ayé mi. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, mo súre fún àwọn ènìyàn wọ̀nyí, gbogbo ọ̀rọ̀ òdìkọ́rọ̀ òdì èyí tí ẹnikẹ́ni tó ti lè gbé orí ilẹ̀ sọ sínú ayé wọn láti inú ìkorò ọkàn wá, èyí tó dá ayé wọn dúró, tí ò jẹ́ káyé wọn gba ìtẹ̀síwájú, tàbí tó lè da ìrìn àjò ayé wọn rú, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa rẹ̀ dànù lórí wọn, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Aṣákọ̀wé rẹ̀ pé lé àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run ọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ òdì èyí tá a ti sọ sínú ayé àwọn ènìyàn wọ̀nyí, Olúwa gbé mì, Olúwa gbé mì, Olúwa gbé mì. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣèdìdí rẹ̀. Ọlọ́run kó gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.